ọmọ Yorùbá tàtà, òwe pọ́nbélé òun láti mú wá. Àwọn òwe tá a máa ń pa ńlẹ̀ Yorùbá, tá a máa ń pa kù láàbọ̀, tá a kì í pa tán, òun la wá ní ká wá tan ìmọ́lẹ̀ sí lórí ètò yìí. Òwe wo gan la fẹ́ lọ wò lónìí? Àwọn òwe tá à ń pa tán yìí, tètè mú gègé kó o wò ó tán, kó o sì bá wa pín káàkiri, kó o sì kọ́ kalẹ̀, torí pé yóò padà ṣe àǹfààní ńlá fún ọ lọ́jọ́ iwájú. Òwe wo gan la fẹ́ lọ wò lónìí? Tí Yorùbá bá ní ọ̀pá kan ò péjò, òbé ó ti fi kọrin rí ní ọ̀pá kan ò péjò. Ǹjẹ́ ṣé a ti pa òwe ohun tán? Ọ̀pá kan ò péjò. Ǹjẹ́ ṣé a ti pa òwe ohun tán? Rárá, àti ìpa tán. Báwo wá ni àwọn bàbá wa ṣe ń pa tán láyé ìgbà wọn? Wọ́n á sọ pé ọ̀pá kan ò péjò, olúgbóngbó kan ṣoṣo kò ṣeé pa erin. Olúgbóngbó kan ṣoṣo kò ṣeé pa erin. Àpatán rẹ̀ nu báwọn bàbá ńlá wa ṣe ń pa tán nù. Ọ̀pá kan ò péjò, olúgbóngbó kan ṣoṣo kò ṣeé pa erin. Àpatán rẹ̀ nu. Kí ni Yorùbá ń pè ní olúgbóngbó? Olúgbóngbó, ẹ fi sínú comment section. Èèyàn tó bá gbà yóò gba ẹ̀bùn owó tàbí owó ẹ̀rọ ìpè. Yóò gba ẹ̀bùn owó tàbí owó ẹ̀rọ ìpè. Kí ni Yorùbá ń pè ní olúgbóngbó? Kí ni Yorùbá ń pè ní olúgbóngbó? Ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá nìran mi. Ìbàfólú Èjìrẹ́ lórúkọ mi. Yorùbá dùn, kódà ó dùn bí àgbàyàn.